le o won ma le o awon ijoye yi ma le o ajanti ele o ma le o ajanti ele o so fara ibu ajanti eti won la won o se ajanti ele won gagara tan ajanti ele won duro ni ajanti won duro alaja won to je ga ru ba ajanti ya yi gara ibu ajanti Yoma lẹyin yoma lẹyin ọrọ yi yoma lẹyin ajanti yoma lẹyin yoma lẹyin ọrọ yi yoma lẹyin police brutality this is not water combat ọgbẹ ojú bí ẹ ṣé ní gbàtà tó di wèrè síra lọ́rùn ni ayége wà ó ṣàmù ọlọ́run ayége wà ó ẹnsàs We say no more.